Atiku pariwo Tinubu fẹ́ bà orúkọ mi jẹ́ o. Nígbà tí àwọn ọlọ́gbọ́n méjì bá jọ ń tayò, bí wọn kò bá ta ọ̀mì, ọpọ́n ayò náà lè dàrú gbẹ̀yìn ni. Àfàìmọ̀ kó má jẹ́ ohun tí yóò ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ADC sí Atiku Abubakar, igbákejì olórí ìjọba Nàìjíríà tẹ́lẹ̀, àti Peter Obi, gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ nìyẹn. Ó dàbí pé àwọn méjèèjì ti mọ ìwà ara wọn jù. Kò sí lè ṣe kó má rí bẹ́ẹ̀ o. Ṣé Peter Obi ni igbákejì Atiku ní 2019 nígbà tí Atiku fẹ́ ṣe ààrẹ tí Obi fẹ́ ṣe igbákejì ẹ̀ nínú ẹgbẹ́ PDP, àmọ́ táwọn méjèèjì kò fi wọlé. Wọ́n mọ ìwà ara wọn, wọ́n ń sá fúnra wọn. Àyà gbọ́n Ògúngbè gbọ́n, àyà ń tiro Ògúngbè ń bẹ̀rẹ̀. Jùrùbélé jùrùbélé, èkúté ilé jùrùbélé, ológbò yóò fẹsẹ̀ mú ni. Ẹnìkan yóò sá mú ẹnìkan mọ́lẹ̀ nínú àwọn méjèèjì. Nígbà náà ni kẹ́kẹ́ yóò pa ohùn mọ́ àti òro lẹ́nu. Tàbí etí wo ni yóò gbọ́ báyìí pé láti ọjọ́ yìí Atiku kò tí ì di ọmọ ẹgbẹ́ òṣèlú ADC o. Peter Obi náà kò tí ì di ọmọ ẹgbẹ́ ADC. Bẹ́ẹ̀ wọ́n ń forúkọ ẹgbẹ́ náà pariwo, wọ́n fi ń gbàràwọ̀, wọ́n fi ń halẹ̀ mọ́ Tinubu àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba. Wọ́n ń sọ pé inú ẹgbẹ́ náà làwọn wà, lálà yóò sì lù níbẹ̀. Àwọn láṣáájú ẹgbẹ́ àti àwọn ariwo àparùtù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ayé ló gbọ́ ariwo nígbà tí alága ẹgbẹ́ wọn yìí, David Mark, kọ̀yìn sí PDP tó sì gbàwé ADC tó forúkọ ara ẹ̀ sílẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Rotimi Amechi ṣe. Bẹ́ẹ̀ náà ni Dino Melaye ṣe. Láti ọjọ́ tí Raufu Arẹ́gbẹ́ṣọlá sì ti padà dé láti ibi ìpàdé Àbújá tí wọ́n sì ti fi ṣe akọ̀wé ẹgbẹ́ náà, láti ọjọ́ yìí ló ti dọmọ ẹgbẹ́ wọn, tí gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà lọ́sùn sì lọ́ọ́ bá a, tí wọ́n gbàwé tóun náà sì tún kó àwọn èrò púpọ̀ wọ inú ẹgbẹ́ ọ̀hún lọ. Àmọ́ àwọn tí wọ́n ṣe atọ̀nà ẹgbẹ́ náà gan-an, àwọn tí wọ́n torí ẹ̀ padìyẹ tó yẹ kó jẹ́ ìwé ni wọn yóò jẹ. Àwọn tó yẹ kó jẹ́ àwọn ni yóò jẹ́ aṣáájú ní gbogbo ètò yìí, Atiku àti Peter Obi títí dórí El-Rufai, àwọn ni wọn ò tí ì di ọmọ ẹgbẹ́ ADC o. Wọ́n jókòó sórí odi, bóyá inú odi ni wọ́n fẹ́ bọ́ sí ni, bóyá ẹ̀yìn odi ni wọ́n fẹ́ bọ́ sí ni, kò sẹ́ni tó tì lè sọ. Kò sí ohun méjì tó ń fa irú eléyìí ju pé wọ́n ń fẹ́ mọ ẹni tí yóò dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ náà nínú wọn. Peter Obi ti là á mọ́lẹ̀ pé ohun tí òun fẹ́ nìyẹn. Àmọ́ Atiku kò jẹ́wọ́. Bẹ́ẹ̀ ohun tó fẹ́ gan nìyẹn. Atiku kò torí ohun méjì ṣe ADC nítorí ipò ààrẹ Nàìjíríà ni. Bẹ́ẹ̀ bá rántí ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, kálukú yóò mọ̀ pé ọgbọ́n inú àwọn olóṣèlú ẹgbàágbèje ni. Ìròyìn kan ló déédé jáde lójijì. Ohun tí ìròyìn náà sì sọ ni pé Atiku ní òun yóò ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá pátá tí òun bá dé ipò ààrẹ Nàìjíríà ní 2027. Ìròyìn náà sọ pé ó ya òun Atiku lẹ́nu pé àwọn kan lè máa sọ pé tí òun bá dépò ààrẹ Nàìjíríà ní 2027 òun yóò fìyà jẹ Yorùbá. Ó ní báwo lòun ṣe fẹ́ fìyà jẹ Yorùbá nígbà tó jẹ́ igi àkọ́ṣẹ́ òun, ìyẹn ìyàwó òun Yorùbá ni. Yorùbá sì làwọn ọmọ tó bí fóun, àti pé gbogbo ìgbé ayé òun, èyí tí òun lò lọ́dọ̀ àwọn Yorùbá ló pọ̀, nítorí níbẹ̀ lòun ti lo àsìkò iṣẹ́ tó pọ̀ jùlọ tí òun sì gbé àwọn nǹkan mèremère ṣe. Atiku ní òun kò yàtọ̀ sí Yorùbá fúnra òun, nítorí ogunlọ́gọ̀ àwọn ọ̀rẹ́ lòun ní tó jẹ́ Yorùbá ni wọ́n, yàtọ̀ sí pé níbẹ̀ lòun ti kọ́kọ́ ní àwọn àna gidi. Bẹ́ẹ̀ ni ìròyìn náà wí o. Ẹnìkan tó sì pe ara rẹ̀ ní Kọ́lá Johnson ló gbé kinní ọ̀hún jáde lórúkọ Atiku. Àmọ́ bó ti jáde tí ìròyìn náà lọ kábọ̀ fún odidi ọjọ́ kan, ìròyìn míì tún jáde láti ọ̀dọ̀ àwọn Atiku yìí kan náà. Wọ́n ní àwọn ò mọ kinní kan nípa ìròyìn àkọ́kọ́ yẹn o, pé Atiku kọ́ ló sọ bẹ́ẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ ni kò bẹ ẹni tó kọ ìròyìn náà níṣẹ́, àwọn kò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ rí o. Nígbà tí wọn yóò kúkú tilẹ̀ fọ́ ọ̀rọ̀ náà lójú, Atiku ní Tinubu ló wà nídìí ẹ̀, òun ló wà nídìí ọ̀rọ̀ yìí, pé ó gbé kinní náà jáde láti ba òun lórúkọ jẹ́ ni. Wọ́n láwọn kọ́ làwọn sọ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó wà nínú àtẹ̀jáde náà wọ́n ní irọ́ ńlá ni, láti ọwọ́ Tinubu ni. Ohun tí àwọn èèyàn wá ń béèrè ni pé kí ni yóò fa ìdí ìbanilórúkọ jẹ́ nínú ìròyìn tó jáde yìí?
kí ló yẹ kókó ẹnì kankan nínú ìròyìn náà? èwo wá ní bíbà àyàn lórúkọ jẹ́ nínú ìyẹn pé Àtíkù kò ní fìyà jẹ Yorùbá tó bá di ààrẹ? kí ló yẹ kó kan Tinubu nínú ẹ̀? níbo ni orúkọ ẹnikẹ́ni sì ti bàjẹ́ nínú ìròyìn ọ̀hún jàre? àmọ́ àwọn olóṣèlú gbọ́n. ohun táwọn Àtíkù fẹ́ sọ wọ́n ti sọ ọ́, àmọ́ wọn kò fẹ́ kí ẹnikẹ́ni ká ọ̀rọ̀ náà mọ́ àwọn lẹ́nu. wọ́n fi dán ilẹ̀ wò ni. wọ́n fẹ́ mọ ohun táwọn èèyàn fẹ́ sọ nígbà tí wọ́n bá gbọ́ pé Àtíkù yóò du ipò ààrẹ ní 2027, nítorí ohun tíròyìn náà sọ gan-an nìyẹn. ohun tó fi eléyìí hàn ni pé pẹ̀lú báwọn èèyàn yìí ṣe ń sọ pé Àtíkù kọ́ ló sọ bẹ́ẹ̀ tó, tí Àtíkù ń pariwo kiri pé Tinubu ló fẹ́ ba òun lórúkọ jẹ́ yìí, wọn ò kúkú sọ pé Àtíkù ọ̀hún kò ní í dupò ààrẹ. àbí kí ló wà nínú kí ọkùnrin náà sọ pé òun kò ní í du ipò ààrẹ o, kẹ́nikẹ́ni má fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóhùn. ṣùgbọ́n ariwo tó wà nílẹ̀ ni pé Tinubu ló fẹ́ ba orúkọ òun jẹ́, òun ló ní kí àwọn kan máa sọ pé òun fẹ́ du ipò ààrẹ. wọ́n ní ìyá ó jẹ́ran jẹ. ìyá níta ni yóò jẹ ẹran inú ọbẹ̀ tí kò níyọ̀. báwo wá ni ìyá ṣe mọ̀ pé ọbẹ̀ náà kò níyọ̀? ohun tí ìgbé Àtíkù jọ lójú àwọn tí wọ́n ń gbọ́ nìyẹn. àmọ́ kinní náà dùn Peter Obi ní tiẹ̀ o, ó dùn ún gidi, ibi tó sì bọ́ sí lára ẹ̀ kò dáa rárá. òun mọ̀ pé ọ̀rọ̀ náà kò lè jẹ́ irọ́ rárá. bí iná kò bá láwo kò ní gun òkè odò. bí afọ́jú bá sì ń lérí pé òun yóò jù kò lu ẹnìkan, a jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ bá ju òkú ọ̀hún wà níkọ̀rọ̀ ibìkan ni o. òun fúnra ẹ̀ kò sá lójú. Peter Obi ní ọlọ́gbọ́n larọ, ọgbọ́n burúkú ni Àtíkù ń ta. bẹ́ẹ̀ òun ti rí ohun tí òun fẹ́ dìmú báyìí. Àtíkù fẹ́ du ipò ààrẹ ni, gbogbo èyí tó kù irọ́ ni. ohun tó wá ń dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ ADC wọn nìyẹn o. Peter Obi ti ní ohun tí òun lè torí ẹ̀ wọ inú ADC ni kí wọ́n ti gbà pé kí òun du ipò ààrẹ. àwọn tí wọ́n lẹgbẹ́ ní àfi kó kọ́kọ́ wọ inú ẹgbẹ́ náà ná. ìdí rèé tí òun Peter Obi kò fi wọ inú ẹgbẹ́, torí ó ti mọ̀ pé bí igi bá dá gbáú, ibi tí òun yóò fò sí ti wà níbẹ̀. bí òun kò bá ré sínú ẹgbẹ́ Labour padà, òun yóò padà sínú PDP níbi tí wọ́n ti ń fẹ́ òun fẹ́ bùkátà òun. ohun tí kò jẹ́ kó fi tí ì lọ gbàwé ẹgbẹ́ ADC nìyẹn, kò sì sọ pé òun ti di ọmọ ẹgbẹ́ náà. Àtíkù náà mọ̀ pé tí òun bá ti lè lanu sọ báyìí pé òun fẹ́ du ipò ààrẹ nínú ADC, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti wà nínú ẹgbẹ́ náà báyìí ni wọn yóò bẹ́ jáde. nítorí ẹ̀ lòun náà ò ṣe lè sọ pé òun ti di ọmọ ẹgbẹ́ náà tí kò sì gba ìwé ẹgbẹ́, tó jẹ́ ariwo lásán là ń gbọ́ pé ADC yóò gbàjọba lọ́wọ́ Tinubu. ṣùgbọ́n ẹgbẹ́ wọn yìí ti yarí o. níbi ìpàdé wọn tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá, ìyẹn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹsàn-án yìí, wọ́n pàṣẹ fún gbogbo ọmọ ẹgbẹ́ àtàwọn aṣáájú pé kálukú gbọ́dọ̀ lọ forúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ADC. àwọn tí wọ́n mọ bí ọ̀rọ̀ òṣèlú ṣe máa ń rìn ní ọ̀rọ̀ náà kì í ṣe tàwọn ọmọ ẹgbẹ́ o. Àtíkù àti Òbí ni òwe náà ń bá wí, nítorí àwọn méjèèjì ló dàbí pé wọ́n ń fa ẹgbẹ́ ADC sẹ́yìn báyìí tí ẹgbẹ́ náà kò fi tí ì mọ ibi tó ń lọ. bí àwọn aṣáájú ẹgbẹ́ náà lápapọ̀ ṣe ń bínú, bẹ́ẹ̀ náà ni àwọn ìgbìmọ̀ apàṣẹ ẹgbẹ́ ADC ní Adamawa ń bínú. wọ́n sì ti pe Àtíkù jáde pé tó bá jẹ́ lóòótọ́ ló mọ̀ pé òun jẹ́ ọmọ ẹgbẹ́ ADC, kó tètè jáde wá, kó wá fi orúkọ ẹ̀ sílẹ̀ ní àdúgbò ẹ̀ ní Jádà, kí àwọn lè mọ̀ pé ọmọ ẹgbẹ́ àwọn ni, kí àwọn sì ṣe gbogbo ìwé tó bá yẹ kí àwọn ṣe, kó lè máa rìn kó sì máa yan fanda gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ADC. ẹgbẹ́ náà ní kò dáa bó ṣe wà níbẹ̀ yẹn tí wọ́n ń pè ní aṣáájú ADC, àmọ́ tí kò sórúkọ ẹ̀ níbì kankan nínú ìwé ẹgbẹ́ náà. nígbà tí kò forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́, tó jẹ́ Àbújá ni wọ́n ti ń ṣe gbogbo ètò tí wọ́n ń ṣe. níbẹ̀ náà làwọn sì ti ń gbọ́ orúkọ ẹ̀. àwọn tí àwọn sì jẹ́ aṣáájú ẹgbẹ́ ní àdúgbò ẹ̀ mọ̀ pé kì í ṣọmọ ẹgbẹ́ àwọn. bóyá Àtíkù yóò wá sáré lọ forúkọ ara ẹ̀ sílẹ̀ nínú ADC ni o, àbí yóò sì dúró sójú kan tí yóò máa pariwo pé Tinubu ló ń ba òun lórúkọ jẹ́ ni. ìyẹn lẹ́nikẹ́ni ò tí ì mọ̀ báyìí o, àfi nígbà tó bá ṣe ohun tó fẹ́ ṣe. bẹ́ẹ̀ ni àwọn èèyàn Òbí ti sọ pé ó ti rí àṣírí ohun tó fẹ́ rí. inú sì bí sí Àtíkù pé Àtíkù ń tan òun láti ọjọ́ ìwá ni. bóyá òun náà yóò wá kúrò nínú ADC ni o, àbí yóò fìbínú lọ forúkọ sílẹ̀ pé kí àwọn jọ fà á kó tú ara àwọn pẹ̀lú Àtíkù. kò tí ì sí ẹni tó túmọ̀ yẹn náà. àmọ́ kinní kan mú ọ̀rọ̀ Òbí yàtọ̀ dáadáa.
Òbí kò gbójúlé ọmọ ẹgbẹ́ kan. Òun ti ní àwọn èrò lẹ́yìn tí wọ́n ń pe ara wọn ní obedience. Ibi tí òun bá sì ń lọ làwọn wọ̀nyẹn ń tẹ̀lé lọ. Ohun tí àwọn ADC kò ṣe fẹ́ kó já mọ́ àwọn lọ́wọ́ nìyẹn. Ìbẹ̀rù Àtíkù náà sì nìyẹn pé tí Òbí bá kó àwọn ọmọ ẹ̀ dé, wọn yóò yẹ àga nídìí òun ni. Ohun táwọn PDP náà sì ṣe ń wá rèé, nítorí wọ́n mọ̀ pé tó bá kó àwọn ọmọ ogun ẹ̀ dé, nǹkan yóò yàtọ̀ fẹ́gbẹ́ àwọn. Èyí náà làwọn Labour kò sì ṣe fẹ́ kó lọ. Ó dàbí pé ọwọ́ Àtíkù ló ń gbogbo wà ṣá o. Bí ẹgbẹ́ ADC bá dúró tí wọ́n rí ẹsẹ̀ fi múlẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Bí ẹgbẹ́ náà bá sì yí kata tó yí dande, ọwọ́ ẹ̀ náà ló wà. Ibi yòówù tí ẹgbẹ́ náà bá sì doríkọ, òun kan náà tí wọ́n láwọn ń wá ni bí àwọn yóò ṣe lé Tinubu lọ. Bí eléyìí yóò ṣe ṣeéṣe, bí kò ṣe ní í ṣeéṣe, ó dìgbà náà ná jàre. Ọláyíwọlá alága ló yẹ ọ̀rọ̀ ẹgbẹ́ ADC yìí wò fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.